tọrùn láyọ̀ láwọlẹ̀ fún ọ. Kò tó dé ìjọ tayé yóò máa kọrin bí tọrùn. A gbé ọkàn wa sókè nírètí tó ní bùkún. Àwa kígbe a wà fi fọlọ́run ìgbàlá. A gbé ọkàn wa sókè nírètí tó ní bùkún. Àwa kígbe a wà fi olórí ìjọ tọrùn láyọ̀ láwọlẹ̀ fún wọn. Kí ó tó dé ìjọ tayé yóò máa kọrin bí tọrùn pé èmi gbé ọkàn mi sókè nírètí tó ní ìbùkún. Èmi kígbe èmi fi fọlọ́run ìgbàlà wa. Mo gbé ọkàn mi sókè nírètí tó ní ìbùkún láyé bí o. Èmi kígbe èmi fi fọlọ́run ìgbàlà pín. Èmi gbé ọkàn mi sókè tó ní bùkún. Èmi kígbe èmi fi fọlọ́run ìgbàlà. Olórí ìjọ tọrùn láyọ̀ láwọlẹ̀ fún. Kí ó tó dé ìjọ tayé yóò máa kọrin bí tọrùn. A gbé ọkàn wa sókè nírètí tó ní ìbùkún. Àwa fi follow.